sọ̀gbẹ̀ òsúsúnú òótọ́ òvi àkọsùdàkóyẹ ṣiṣẹ́. Báwo ni a tán? Wẹ̀kẹ́dọ́ tọ́gi kónú èlò ó jẹ́rìjẹ́rì nù ìtọ́wẹ́dá sọ lọ́mẹ̀ ìyege mi pọ́n nù dábàdà dákódákó lẹ́ọ́ kírísù síwẹ̀ èèyàn mọ́dé mẹ́ nù dábàdà rọ̀mẹ́dá kọ́ sí bẹ́gbẹ́gbẹ́gbẹ́ mi pọ́n pé a mi bọ́lẹ̀ pọ́n tó lando kún mi máa pèlè tán wú yọnú ẹ̀wùn káyín ló bọ́ àfífi kọrí sí kí ìhó ọ kọ̀lọ̀kọ̀lọ̀ tán gọ́ gbẹ̀sánchẹ́ mẹ́pọ̀ tó àbídàkó dé pọ́ ó kiri sú omiyan àtúnkọ́ tó láńchẹ́ mẹ́ lòun ìdàgbé ti tó sálí inú ẹ sọ̀gbẹ́ ló bọ́ njọ lọdọ o kan jí ló bó já mi ò ní tún kan tó o wẹ kẹ ọ jí pé. Abilala. Xẹ́xẹ́xẹ́xẹ́xẹ́xẹ́xẹ́ bílábílábílábílábílá mi ò sọ ẹ gbọ́ tán ní ló jí jáwé ni eya kú mi ló tó tó pé bodò o azọ́nzán jí ló bodò o. Mion Krisu ton si khan e la se we azon ren poni to we be le un lo ni ko Jesus Christ ton azizon je we adia bozon je we adia chakatu pobele afiti zon je we adia to pon fon si ko san tie me on azon ren poni to we be le un lo Jesus san tie me wa me do ai wa un de ro fo tie me wi bọ́n ma vọ́ sí gbèdìbò àkànṣe bọ́dọ̀ náwó ẹ chite bèrè ń bá ìtò wẹ́ńjẹ́ pọ̀hún náà ṣe bọ́ náà ti ta mẹ́wẹ́à àbí tọ́nà yọ lọ fìbẹ́ náà sá máa gbé wẹ́à ń sọ nú ewé kẹ́ẹ́dọ́ tọ́ mọ́dọ̀ pọ́ tọ́gọ́lọ́ bèsè náà hànú sí ìhìhó wẹ́à. Ó gbédé mẹ́. Àyíká ti mọ́dọ̀ bẹ́sẹ̀ kúná hànú ntọ́ híhó ó tọ́ kó ló bẹ́sẹ̀ ó kàn lé ní wá ìbọ̀ má ní wẹ́ ẹ náà wẹ́ lé ìgbèrè. We're not.